òye jésù mo mọ̀ tún dé gẹ́gẹ́ bí ìṣe mi. Nǹkan lójó owó yìí bí ti ń rọ tútù bẹ́ẹ̀ ní rọ gbígbóná. A ní kọ́lọ́hún ọba mi ó jówó rọ tútù lọ́dọ̀ gbogbo wa, nítorí pé owó ló ṣe é jayé. Béèyàn ò bá lówó lọ́wọ́ bá ń fagídí jayé tí ó lówó lọ́wọ́, àkọ̀rọ̀ lásán lolúwa rẹ̀ ń ṣe. Gbogbo èèyàn tówó bá ti bá láṣepọ̀ ní dọlọ́lá. Owó ní sọmọ kékeré di bàbá. Kò sọ́jà tówó ìná tán, orúkọ owó ni ò lópin lẹ́nu tiwa. Bí olówó làgbà, bí olówó kéré, olówó ni ẹ fún lọ́rọ̀ sọ̀rọ̀ òdùn lẹ́nu tálákà tí ń sòdodo. Bólówó bá sọ̀rọ̀ tó bá ṣèké, ayé àti lódodo ni. Bí tálákà bá sọ̀rọ̀ tó bá sòótọ́, ayé àti lọ́rọ̀ rẹ̀ ọ̀tọ̀nà. Owó ní ń já ṣe Sunday nílé, owó ní ń já ṣe Jímọ̀ lọ́nà oko. Béèyàn ò bá lówó lọ́wọ́ tó bá dayí lẹ́rẹ̀, torí àìlówó lọ́wọ́ nìmọ̀lé fi ń ṣe Jímọ̀ lọ́nà oko. Ẹni bá lówó lọ́wọ́ ní ńlára, béèyàn ò bá lówó lọ́wọ́ ara fàwé ẹ̀yà ni. Ọ̀pọ̀lọpọ̀ òsì ní jẹ́ta ló mọ̀ rí. Kọ́lọ́hún ọba mi ó má jẹ́ kówó gbẹ̀yìn lọ́rọ̀ gbogbo wa. Owó tá à ń wí wọ̀nwọ̀n yóò ṣe é fi kánjú wa. Àìlówó lọ́wọ́ ló jẹ́ kí bọ́ìsì ò mọ̀ dásà ẹnu gbẹ. Mo bróòkì wò ara ń kan mí bí mo ṣe wà yóò. Ọ̀nà rírí ju agbára lọ ọ̀rẹ́ mi. Gbogbo ẹ̀yin tọ́lọ́hun fẹ́ kẹ́ ẹ rọ́nà kẹjìrì ọ̀nà. Ẹ dákẹ́ ẹ má tilẹ̀kùn àbáwọlé ọ̀la mẹ́nì kọ̀ọ̀kan gbogbo wa. Ẹ jẹ́ kájọ máa gbádùn o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní líǹkì lọ́wọ́, bóyá ẹ ní ọ́pdéètì, ẹ kọ̀nẹ́ẹ̀tì wa.